أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين، ثم الصلاة والسلام الأتمان الأكملان على رسولنا وحبيبنا محمد بن عبد الله وعلى آله وعلى أصحابه وعلى التابعين لهم بإحسان إلى يوم الدين. وبعد، إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. lẹ́yìn tí a dúpẹ́ fún Ọlọ́run ọba ẹlẹ́dàá tí a tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, a kíra wa pé ìkẹ́ Ọlọ́run àti ọlá àti àjẹjẹ tó rí ẹ̀ kó máa bá ẹnì kọ̀ọ̀kan wa gbé. alálọ́kùnrin àti lóbìnrin, èmi ọmọ ìyá yín Murtada Mahmood Ajibo ni mo fẹ́ kí a jọ èmi pẹ̀lú kí a jọ ṣàgbéyẹ̀wò àwọn àkọlé kan eléyìí tó yẹ sí pé lára ẹ̀sìn wa ni, nínú ojúṣe tọ́lọ́run rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn òjíṣẹ́ tó ti ṣíwájú rẹ̀ ni. nínú nǹkan tí àwọn àfà òdodo, àwọn àfà ẹ̀sìn tí wọ́n jogún lọ́dọ̀ àwọn ànábì Ọlọ́run ni àti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, torí pé Ànábì sallallahu alayhi wa sallam ní al-ulama'u hum warathatul anbiya, àwọn olùmọ̀ ẹ̀sìn, àwọn àfà tòótọ́, àfà òdodo, àwọn ni wọ́n jogún àwọn ànábì Ọlọ́run. kí sì ni wọ́n jogún? wọn ò fi lélẹ̀, wọn ò fọkọ̀ sílẹ̀, kì í ṣe owó ni wọ́n filẹ̀. ní tí wọ́n filẹ̀ náà ni ọ̀rọ̀ Ọlọ́run, ìwé Ọlọ́run, láti mọ̀ fi tọ́ àwọn èèyàn sọ́nà. eléyìí tí wọ́n jogún yìí, nínú ẹ̀ Ibadallah, òun náà ni ṣíṣàtúnṣe àwọn àṣìṣe èyí tí máa ń wáyé lọ́wọ́ ọmọ ènìyàn, èyí tí ìkànnì àwọn àfáà wa wọ́n kọ tírà lórí ẹ̀, wọ́n kó àwọn àsáàrù, àwọn hadith Ànábì sallallahu alaihi wasallam wọ́n kó jọ nípa ká lè kẹ́kọ̀ọ́ látara bánàbí ṣe máa ń correct mistakes àwọn èèyàn. wọ́n pe àkọlé ẹ̀ ní al-asalibu an-nabawiyya, al-asalibu an-nabawiyyatu fi mu'alajati akhta'i an-nas bi fadilati Sheikh Muhammad bin Salih al-Munajjid. tírà yìí kódà àwọn ọ̀jọ̀gbọ́n kan tó gbìyànjú, wọ́n translate ẹ̀ sí èdè Gẹ̀ẹ́sì, mi ò mọ̀ bóyá ó wà ní èdè Faransé náà, ṣùgbọ́n mo rí pé ó ṣe pàtàkì ká sọ̀rọ̀ nípa àkọlé tó rí báyìí. ìyẹn ni pé the prophet's methods of correcting mistakes or people's mistakes. The methods employed by Rasulullah sallallahu alaihi wasallam in correcting people's mistake when he was alive during his lifetime is a good example for us nowadays. It's worthy of emulation, especially at these moments, in this era of social media, where every individual has become a scholar on social media. We need to reintroduce to ourselves these methods, these divine methods, which was taught by Allah subhanahu wa ta'ala to his prophets, so that in line with the Quran, in the whole Quran, Allah subhanahu wa ta'ala says, لَقَدْ كَانَ لَكُمْ فِي رَسُولِ اللَّهِ أُسْوَةٌ حَسَنَةٌ لِمَنْ كَانَ يَرْجُو اللَّهَ وَالْيَوْمَ الْآخِرَ وَذَكَرَ اللَّهَ كَثِيرًا. Indeed, there is in the Prophet of Allah, in the messenger of Allah, good examples for you. In line with this, I think it is very important we look at these important topics. That is, how did the Rasul sallallahu alaihi wasallam deal with people's mistakes? How did he correct them? lágbọ́nrin eléyìí láti lè wò
pápá lásìkò yìí tó ní kálukú di àfáà lórí social media yìí èmi náà fẹ́ correct àwọn èèyàn ó sọ oníkálukú di àfáà òjijì lórí social media a rí i pé àfi ká wo ọ̀nà owó ní Ànábì sallallahu alaihi wasallam ló fi máa ń àmójútó àṣìṣe àwọn ènìyàn torí pé ọmọ ènìyàn àdìsí ká má ṣàṣìṣe Olúwa sì ti sọ fún wa ní Al-Qur'ani pé laqad kana lakum fi rasulillah ó ń bẹ fún yín lára òjíṣẹ́ Ọlọ́run bá uswatun hasana àwòkọ́ṣe tó dáa liman kana yarjullah for those who wish to achieve the pleasure of Allah fẹ́ni tó fẹ́ rojú rí Ọlọ́run bá wal yawmal akhirah and secure the external blissful abode in the hereafter tó sì fẹ́ ní ìbùpadà sí dáadáa ní ọ̀gbìn àkíyàmá fún òwe tó bá ń fẹ́ dáadáa yìí kó wà àwòkọ́ṣe bá nàbí ṣe máa ń correct mistakes àwọn èèyàn tẹ́ni tá a correct gan tún ṣàdúrà fún wa a nílò ká padà sírú àwọn ẹ̀kọ́ báyìí eléyìí jẹ́ kan nínú àwọn tírà èyí tó súnmọ́lé àkàìmọye irú bẹ́ẹ̀ nínú Al-Qur'an nínú hadith Ànábì sallallahu alaihi wasallam eléyìí nínú súnà Ànábì Muhammad sallallahu alaihi wasallam nípa bá ti mọ́ kọrin tí àwọn ènìyàn pàápàá jùlọ ọmọ ènìyàn lè ṣe kó má ṣàṣìṣe lágbọ́nrin eléyìí àfáà sọ fún wa nínú tírà yìí pé wa mu'alajatul akhta'i wa tashihuha min an-nasihati fi ad-din al-wajiba ala jami'il muslimin ká mójútó ká ṣàtúnṣe àṣìṣe àwọn ènìyàn ká mójútó ká tírìtì àṣìṣe táwọn èèyàn máa ṣe àti ìṣàtúnṣe rẹ̀ nínú tó ń pè ní nàṣíhà ní ìṣe counseling ìfúnni nímọ̀ràn gidi ló jẹ́ nú ẹ̀sìn tánàbí sọ fún wa pé àdínù nàṣíhà Islam yìí kì í ṣe ẹ̀sìn káfíra wálẹ̀ ẹ má sọ rẹ̀ sẹ́ni nípa nìkan kan á sọ fún un bá ṣe mistake kó ṣe kó pé mistake ló ṣe ṣùgbọ́n náà tá a gbà ṣe sọ fún yìí ló ṣe pàtàkì táwa náà tún fi ní kó sínú àṣìṣe tó ju tá a fẹ́ correct lọ bí ó ṣe dá ká fẹ́ ṣàtúnṣe èèyàn káwa náà tó wá kó sínú àṣìṣe tó pọ̀ ju tẹ́nìyàn ṣe lọ bẹ́ẹ̀ náà aburú ńláńlá ni ká sọ yìí pé èmi ò kí n pèsè nǹkan gbélé yẹn ò bá pè é lọ́lọ́run ò bá pè é lánàá bíi eléyìí kì í kan burúkú ni laysa min dinina kò sínú ẹ̀sìn wa ẹ̀sìn àgbélẹ̀rọ kọ́ ní Islam kì í ṣe ẹ̀sìn táwọn èèyàn máa ń para wọn tì a máa ń correct ara wa ad-dinu nasiha. Religion is a sincere counseling. This religion of Islam is about sincere counseling. Ànábì sallallahu alaihi wasallam ló sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n kíní yìí àti mọ̀pọ̀ ọ̀rọ̀ yẹn ló jẹ́ fún gbogbo mùsùlùmí ká máa ṣe àtúnṣe ara wa. Wasilatu dhalika bi faridati al-amri bil ma'ruf wan nahyi 'anil munkar qawiyyatun wa wadiha. Rí àsopọ̀ tó ń bẹ láàrin ká ṣàtúnṣe ara wa yìí àsopọ̀ tó ń bẹ láàrin ẹ̀ àti al-amru bil ma'ruf ìpàṣẹ dáadáa nahyi 'anil munkar ìkọ̀ tí ò dáa àsopọ̀ tó ń bẹ láàrin wọn pẹ̀lú ìmọ̀ ṣàtúnṣe ara ẹni yìí ó lágbára gan kódà ó fojú hàn kò rújú rárá Ọlọ́run bá sọ ní Al-Qur'an ó ní kuntum khayra ummatin ukhrijat lin-nas ta'muruna bil ma'ruf wa tanhawna 'anil munkar wa tu'minuna billah ó lá ṣe yín ní ìjọ tó lóore jùlọ inú tẹ́fi lóore jùlọ ni pé a mú yín jáde sáwọn ènìyàn a gbé yín kalẹ̀ fáwọn ènìyàn kẹ́lẹ́ mọ́ pàṣẹ dáadáa kẹ́sì lè mọ́ kọ nǹkan tí ò dáa bí káwọn èèyàn mọ̀ ṣe so ká kọ tí ò dáa òmí nìgbé ẹ bẹ̀rẹ̀ kẹ́ máa ta kóyan nìyẹn ẹ farabalẹ̀ at the same time a fẹ́ kọ tí ò dáa yẹn náà kò túmọ̀ sí pé ká máa fọn pọ̀nrí àwọn èèyàn ká máa ṣépèlé wọn àbí ká máa yẹ̀yẹ́ wọn ká máa dárúkọ wọn bí ẹni tó jẹ́ sí pé ìdárúkọ yẹn ó ti ń túmọ̀ sí pé à ń fi wọ́n ṣe yẹ̀yẹ́ kò ní jẹ́ correction mọ́ ẹni ò fi ṣúra wa wo kí ẹ lóun fẹ́ correct èèyàn kó wá dárúkọ mi ní gbangba bí n bá ti mọ̀ pé kíní yẹn kù díẹ̀ káàtó lóòótọ́ ṣé mi ní kọ́kọ́ tagídí baṣá láti lè defend ọmọlúwàbí mi tó gbogbo ẹ̀ ló ní ìwọ̀ntúnwọ̀nsì nítorí pé Olúwa sọ nínú Al-Qur'an Suratul Baqara pé wa kadhalika ja'alnakum ummatan wasatan àṣẹyìn jọ Ànábì sallallahu alaihi wasallam
a ṣe yín ní ìjọ tó ẹ́ sí pé ó wà ní ìwọ̀ntúnwọ̀nsì, ìjọ onídéédé, kò ní ṣàṣejù kò sì ní ṣàṣe ètò níbi gbogbo nǹkan, tó fi dé rúurú ọ̀rọ̀ tashihu akhta'i nas aw taswibiha. So eléyìí tábà wo ẹ rí i pé ká ṣe àtúnṣe yìí mistake wa tashihu al-akhta' kadhalika min al-wahyi ar-rabbani wal-manhaj al-qur'ani. Method ètò Ọlọ́run ọba ni inú tó wá nínú látọ̀dọ̀ Ọlọ́run ọba, divine revelation wá lórí ẹ̀. Method Qur'an sì ni method Qur'an ni ká correct mistake pẹ̀lú ẹ̀kọ́, torí pé ẹ wo àpèjúwe ká má máa ka tírà tó pọ̀ ọ̀rọ̀ tó pọ̀ ni àti sọ tírà tá à ń ká fúnra wa al-asalibu an-nabawiyyatu fi mu'alajati akhta'i an-nas. So a lè get here English yẹn wà, the prophet's method of correcting people's mistakes. Okay, so torí náà kọ́ ni pé ní tá à ń sọ ni pé ká wo Ọlọ́run bá ṣe correct ànábì náà, a lè mọ̀ pé Ọlọ́run ká correct mistake ètò ìlànà tó bá Islam mu ni, tó bá ẹ̀sìn wa yìí wá ni. Islam kì í ṣe ẹ̀sìn ọkàkú ṣe tiẹ̀ náà kọ́ ní ṣe tí ìfẹ́ ọkàkú lọ́n try ni ó tún ṣe no. Ẹ̀sìn tí yìí ń fi ọpọlọ gbé kalẹ̀ kọ́, it's not a philosophical religion tí èèyàn kankan fi philosophy ẹ̀ gbé kalẹ̀. It's not a man-made religion. It is a divine religion. And for us to have our religion accepted by Allah, it is mandatory we do it the way Allah subhanahu wa ta'ala ordained and explained as explained by his Prophet sallallahu alaihi wasallam. So lára rí ẹ̀ náà ni pé the way we correct people should be in line with the teachings and methods of Rasulullah sallallahu alaihi wasallam. So, as we are trying to correct people's mistakes, we should also be careful in order not to fall into a severe mistakes worse than the one we are trying to correct. So, Ọlọ́run bá ó correct Ànábì Muhammad sallallahu alaihi wasallam nínú Suratu Abasa nígbà tí arákùnrin afọ́jú ni nínú sàhábà tó dé fún wa gbọ́ wá sí lọ́dọ̀ ànábì sì mú ó ń bísí pẹ̀lú àwọn kan tó ń ṣàlàyé ẹ̀sìn fún wọn lọ́wọ́ lójú kòkòrò yìí pé káwọn eléyìí bá gbà àwọn èèyàn ó tàtàrà wọn tó gbà kì í ṣe pé nítorí ayé kì í ṣe pé nítorí owó tó fẹ́ gbà lọ́wọ́ wọn, torí pé ìtẹ́fì mọ̀ pé kì í ṣe torí owó ni pé kò bẹ́ẹ̀ndì ìsìláàmù yẹn kò mọ̀ fọwọ́ pa òdodo lójú nítorí kán lè gbà, kò modify ẹ̀ nítorí kí wọ́n lè gbà. ìyẹn jẹ́ èsì fún àwọn tó bá ní fíkìrọ̀ àwọn kèfèrí tó ń rò pé Ànábì náà torí ayé ló ṣe ń ṣe orí tọ́lọ́run bá wínú Kùránì ńlá, kò bẹ́ẹ̀ndì ẹ̀ fún wọn, tó bá yẹ kó bẹ́ẹ̀ndì ẹ̀ fún wọn ni wọ́n ti gbà tipẹ́. Olúwa ni wàá dù lẹ́wọ̀ tó di inú fàyú di inú, ó wù wọ́n bí kó wọn fàdí pa irọ́ kó mọ beautify irọ́, ó wù wọ́n bẹ́ẹ̀ so that àwọn náà lè gbà wọ́n lè ẹjọ́ mọ tanra yín ẹjọ́ mọ flatter ara yín, ó wù wọ́n bẹ́ẹ̀ ṣùgbọ́n Ànábì ò ṣe. So ṣùgbọ́n tọ́lọ́bí ń fẹ́ ń jọ́nà ni pé àwọn wọ̀nyí tó bá tèrè gbà Islam yóò náà àti ẹ̀jẹ̀ kí àwọn èèyàn tàtàrà wọn gbà. Ní afọ́jú yìí bá ń bọ̀ arákùnrin afọ́jú yìí sàhábà yìí àwọn afá sọ fún wa pé Abdullahi ibn Ummi Maktum ni radiyallahu anhu. Ànábì wá bú pé ìwọ̀n lè lè báyìí ó sà ń pọ̀ láàrin wọn bọ̀. Ọlọ́run wá sọ àyà kalẹ̀ fún súra yìí kalẹ̀ fún ìgbé a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim. Abasa wa tawalla, ó fajúro ó wá yírùn sọ́run. Anja awul a'ma, nítorí pé afọ́jú dé wá bá ó fi wá gbọ́rọ̀ lọ. Wa ma yudrika la'allahu yazakka, kí ló fi mọ̀ ẹ́ pé bóyá òun gangan yóò ṣe mímọ́ yóò bẹ̀rẹ̀ Ọlọ́run bá jùlọ. Aw yadhakkaru, àbí yóò tẹ gbọ́rọ̀ Ọlọ́run yóò ṣe ìrántí látara ẹ̀ fatanfa'u dhikra, tí ìrántí yóò sì pàṣẹ kí ni tí ó ṣàǹfààní fún Olúwa títí lọ bẹ́ẹ̀ nínú súra yẹn. So ìlànà tọlọ́run ọba ní ká correct mistakes àwọn ènìyàn, kódà ẹ tún wọnú àwọn súra míì
ó ti ń sìn inú àwọn súwárò inú Al-Qur'an al-Karim ó ti ń sìn ní súrátù yẹni An-Nur àárín bẹ́ẹ̀ àyà 14 títí dé 17 nígbà tí àwọn èèyàn parọ́ mọ́ ìyá Aisha ó yẹn sìn níbi hadisul ifki mistake táwọn èèyàn ṣe ń jọ́ náà ó wà náà sábà táwọn náà gbọ́rọ̀ yẹn wọn wá lọ verify ẹ̀ àwọn náà wọ́n wà suspicious Olúwa ń sọ fún wọn pé àwọ̀láwọ̀là id sami'tumuhu tó bá jẹ́ ìbájẹ́ sí pé ńgbà tẹ́yìn gbọ́rọ̀ yìí qultum ẹ sọ báyìí pé ma yakunu lana an natakallama bihadha kò tọ́ ká máa gbọ́ ilé lẹ́nu wa ìbáṣe pé ńgbà tẹ́yìn náà gbọ́ tán gbé wá fún yín kẹ́sẹ̀ wá wò pé ọ̀rọ̀ yóò sọ̀rọ̀ gidi kẹ́ mọ́ mọ́ gbé káàkiri kẹ́yìn náà mọ́tò mọ́ sọ́ọ́dí kẹ́ mọ́tò mọ́ spread yẹ ìbáṣe da kẹ́ bá lè ṣe bẹ́ẹ̀ kẹ́ pé eléyìí ọ̀rọ̀ yóò tọ́ subhanaka hadha buhtanun azim kẹ́yìn náà kẹ́ sọ́ọ́ lẹ́nu ara ń jáde pé àdáparọ́ lélẹ̀ ọ̀rọ̀ burúkú lélẹ̀ ọ̀gbọ̀n gbọ́ ìbáṣe da kẹ́ bá lè ṣe bẹ́ẹ̀ sẹ́wọ̀n pé mistake táwọn ṣe ń jọ yẹn lọ́wọ́ bá kọ́ lẹ́tì wọn ìgbé èèyàn gbérú mọ̀ wá lóòótọ́ yìí kọ́ lẹ́gbé wá bọ́ bó ṣe gbé wá fún yẹn náà tó wá gbà ẹ̀ tó wá ń sọ ọdọ̀ bàbàrà bá so mistake ètò ìlànà Ọlọ́run ní ká máa correct mistakes ara wa bẹ́ẹ̀ lọ Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ti ń sìn òun náà ó máa ń correct mistakes inú hadith qaida kan wà tó yẹ sí wọn máa sọ wáyé pé لا يجوز في حق النبي صلى الله عليه وسلم تأخير البيان عن وقت الحاجة قطع fún gẹ́bí ipò jẹ́ ànábì Ọlọ́run bá kó rí mistake kan kó wá lọ lára láti correct ẹ̀ tásìkò tí kìíní yẹn ṣẹlẹ̀ ó fi wá lọ kò sí nínú ìwọ̀ tó tọ́ sí ànábì Ọlọ́run bá tí òun túmọ̀ sí pé ká correct mistake tá bá rí inú ìlànà Nabi sallallahu alaihi wasallam inú ìlànà Ọlọ́run bá ní ṣùgbọ́n tá a fẹ́ sọ pàtàkì ni pé báwo la ṣe máa wá correct ẹ̀ torí pé bá ṣe máa correct ẹ̀ yìí tí òfin ní máa di àbùkù ẹ̀sìn táwọn fira bá ṣe lórí social media lénìí tí ọ̀rọ̀ gidi tá a ti fẹ́ sọ gan nígbà tá a ti fi ìdárúkọ àwọn èèyàn àbí tó jọmọ́ èébú tá a ti fi kún kò fẹ́ jẹ́ kẹ́lòmíì gbọ́ sí ọ̀rọ̀ gidi mọ́ wọ́n wá rí sí 2-5 bẹ́ẹ̀ ni àǹfààní dẹ̀ wà nú ọ̀rọ̀ yẹn tó yẹ pé tẹni tá à ń bá sọ̀rọ̀ bá tiẹ̀ gbọ́ ẹlòmíì ó gbọ́ tó ṣàǹfààní látara ẹ̀ àwọn Yorùbá ní ká dáṣọ wèrè dáadáa nítorí ẹni tó nílàákàyè tí ó rí lára ẹ̀ ká gẹ̀rí ìwèrè dáadáa torí àwọn ọlọ́gbọ́n àwọn onílàákàyè èèyàn tí wọ́n rí tó wò pé ta ló wá gẹ́gẹ́ orí yàmàyàmà báyìí torí pé wọn ò ní wo ẹni tá a gẹ́ fún ẹni tó gẹ̀ ní wọn ò pé aṣọ kò mọṣẹ́ ní irú ráráda olówó ṣe yìí wọn ò ní wò pé ṣé ráráda tiẹ̀ lẹ́ni tí a dá sọ yẹn fún àbí ẹni tá a gẹ̀rí yẹn fún ká sọ ọ̀rọ̀ ká má wo ẹni tí ó fa sábà bíi mistakes tá a fẹ́ correct ká wo yí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà wà tí ó ti kó sínú mistakes yẹn tá a sì fẹ́ correct wọn eléyìí ló dáa jù láti lè wá ṣe léyìí fasalibuhu sallallahu alayhi wa sallam ahkamu wa anja'u ẹ wá rí ká lo mẹ́tọ̀dù ànábì òun ló fi mọ́gbọ́n wájú ló fi dáa jù ló fi kóni là jùlọ wasti'maluha ad'a listijabati nnas ká lò ó láti fi correct àwọn èèyàn ó fi súnmọ́ kí àwọn èèyàn gba correction yẹn jùlọ ó súnmọ́ káwọn èèyàn òun ló fi súnmọ́ bí acceptance correction yẹn torí pé wa ma'rifatu al-asalibi an-nabawiyyati tubayyinu fashla asalibi al-manahij al-ardiyya tá a bá mọ method ànábì techniques tí máa fi ń correct mistakes yóò jẹ́ ká mọ ibi tí ìjákulẹ̀ ti máa ń wá fún àwọn èyí táwa ń rò yí pé òun ni method tó dáa yẹn a fi ti ànábì yẹn ṣe yastic tá a fi máa wọn gbogbo method táwa bá fẹ́ mú wá nú ọpọlọ wa àbí ìta bá lè téèyàn kan lò táwa náà fẹ́ lò tàbí ìtú bá wà tó yẹ pé òun ló arò pé òun ló gbajúmọ̀ láwùjọ wa tá a rò pé àwọn yóò fi gbọ́
a fi tànábì yẹn ṣe yastic tá a fi wọ́n pé ṣó dáa àbí ò dáa. Eléyìí ó jẹ́ abala ọ̀rọ̀ àkọ́kọ́ nípa bá a ṣe máa ń correct àwọn ènìyàn. Ó sì jẹ́ pàtàkì ní tó ń jẹ́ ká mọ̀ bí tẹ̀síwìwò àkọ́tọ̀ ìnáàsì bó ṣe pàtàkì sí pé nínú ẹ̀sìn wa ni ká correct mistakes, ká pèèyàn ṣàkíyèsí tí nǹkan kan bá kù díẹ̀ káàtó ní ẹ̀sìn, ká sọ pé àbídí àlélẹ́yẹ mọ̀ ṣe é, ìyẹn ò sọ ní dárákàtà kí tí ẹ̀sìn Islam kì í ṣẹ̀sìn kẹ́ẹ̀bẹ́ẹ̀, kì í ṣẹ̀sìn bó ti wuni là á ṣe mọ̀lẹ́ ẹni. At the same time ìcorrection ò mú jà wá, ṣe bá fẹ́ẹ́ fún ẹni tá a fẹ́ correct ọmọ ìyá wa ni, ọmọ ìyá wa ni ojúṣe tá a yí ìwọ tá a ní lọ́rùn ẹ̀ là ń fún. Ká má gbàgbé àyà kan tó lọ́n sọ́nà àkọ́kọ́ nípa àwọn Bani Israel. Olúwa ní lóìnú Olúwa ní wọ́n ṣẹ́bi lé àwọn kan nínú àwọn Bani Israel, wọ́n dẹni ìṣẹ́bi látọ̀dọ̀ Ọlọ́run Ọba lórí ahọ́n náà ala lisani Dawud, lórí ahọ́n náà Ànábì Dawud. Wọ́n dẹni ìṣẹ́bi lé, wọ́n dẹni èpè, wọ́n gba èpè látọ̀dọ̀ Ọlọ́run Ọba tú ànábì rẹ̀. Kí ló fà á? Olúwa ní nínú ẹ̀ ni pé kánú la yatanahawna an munkarin fa'aluhu, wọn kì í kọ̀ fáwọn èèyàn tán bá rí nǹkan kan tó kù díẹ̀ káàtó tí ò dáa táwọn èèyàn bá ń ṣe wọn pé òun ló mọ̀, mi lè jẹ́ kéèyàn kan wá sọ mí lẹ́nu, èmi sáà kọ́ ni mo ń ṣe òun náà lájú ẹ̀ṣẹ̀. Wọn ò ní kọ àìdá gbogbo dáwà tí èèyàn bá ń ṣe tó bá ní ànáyọ àlè mú kárí ẹ̀ sáfàmù yẹn lẹ̀ aburú ni ewu ni. Tábùkù ẹ bá dé kò ní jẹ́ tẹniyẹn nìkan tó yẹ sẹ́bà pé ẹniyẹn náà wọ́n mọ̀ pé ara mùsùlùmí ni. Tí mùsùlùmí kan bá ń ṣe ṣìnà lójú nílé tá à ń gbé lápòjúwe tá a bá ń wo pé èèyàn ṣe bóun ni ìjọ tó yọ ọwọ́ pálábí ẹ̀ bá ṣégi. Ṣé ẹ mọ̀ pé ní ìlú táwa yẹ pàápàá ní Nàìjíríà yìí, ṣé ẹ mọ̀ pé wọ́n sọ di ọ̀rọ̀ ẹ̀sìn àwọn mùsùlùmí yẹn, mùsùlùmí dẹ̀ ló pe rẹ o, wọ́n máa kírun, ṣé ẹ mọ̀ pé wọ́n ní mùsùlùmí dẹ̀ ló pe rẹ o, wọ́n lò mú fúlọ́ọ̀dù singular tó bá wá yá tó bá kọ̀túnú èbú yẹn wọ́n wà lò plural jámù, wọ́n máa kírun òṣì, wọ́n máa larí mọ́lẹ̀ lásán. Ẹ̀ǹkan ti sọ di gbogbo yín náà ti ń bú pọ̀. Nígbà tó wá jẹ́ sí pé tó o bá ṣe àìdá ìwà àbùkù kan kẹ́rẹ́ bí àfa, èmi tí mo jẹ́ ọmọ ìyá rẹ tí mo jẹ́ àfa náà tí mo jẹ́ mùsùlùmí, kódà bí mi ń ṣàfà wọ́n fi bú mi, wọ́n fi ẹgún mi lára, kódà bí ìmọ̀ ẹ rí. A jẹ́ sí pé oríire ẹ̀ kàn mí gbà náà, kí n kọ̀rẹ́ẹ̀tì ọ̀ràn yẹn ló jẹ́ fún mi gbà náà. Nígbà táwọn kan pera ń Boko Haram sì tán lórúkọ Islam, ṣé kò kàn wá náà? Ṣé àwọn èèyàn mọ àwọn ọ̀tá Islam ṣé wọ́n máa lò as mechanism láti fi frustrate wa, láti fi intimidate wa? Ẹ jẹ́ ká kíyèsí, a lè fi náyọ ẹni mú kárí lẹ̀ method tá a fi máa correct mistakes ni à ń sọ nípa ẹ jẹ́ kó jẹ́ ọ̀nà tó make sense, tó wà polite, débi pé ní tá à ń bá sọ tí ò bá tiẹ̀ gbọ́ àwọn ẹlòmíì ó gbọ́ wọn ṣàǹfààní, kódà òun gan mọ̀ pé ẹni yìí òdodo ló sì ń bá mi sọ, yóò mọ orun lẹ́mìí rẹ̀. Abẹ́rẹ́ wọn bá Allah subhanahu wa ta'ala kó má sá àṣàlékún tó sọ́nà ìfún wa. Eléyìí jẹ́ ìgbésẹ̀ àkọ́kọ́, kọ́lọ́mọ́sá jẹ́ kí ó jẹ́ àgbẹ̀ fún wa. Àtẹ̀mí tí mò ń sọ àtẹ̀ntẹ̀ ń gbọ́ kọ́lọ́mọ́sá ní bàrẹ̀ jàgbó fún wa níjọ́ mọ̀ ẹ̀kẹ́ àmọ́. Èmi tí ń tọ̀tọ̀ ọmọ ya inú Islam láti al-Munadhamatul Mahmuriyya al-Islamiyya lid-da'wati wat-taw'iyati al-Islamiyya. Mahmuriyya Islamic Organization for Da'wah, Islamic Teachings and Awareness. Kí ọlọ́mọ́sá àṣàlékún tó sọ́nà ìfún wa. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.